ọdún ti pé ọdún ti jọ bá mi Ogboluke Soliu Gbọ́lágadé pèrègùn ti máwọ̀ ti túbọ̀ wáyé o orí ògbó orí atọ́ orí ẹ̀dùn orí ẹ̀dán orí ẹwà dorí àpèsì ó di dandan ni òní láyẹyẹ ọjọ́ ìbí rẹ tó o tún lè kọ́ lọ́dún láyé o happy birthday to you kó o pẹ́ láyé Ogboluke bàbá mi o ilẹ̀ Ìsẹ́yìn orò ọmọ ẹbẹ dímọ̀ kan ogun ọ̀jàjàjà kó jàlú Ìsẹ́yìn rí ọjọ́ tí mo ní ká wá forò yìí hàn mí ẹni ń gúnyán lẹ́bẹ́ kémi ó ro kakọ́ mi ní jọ̀jọ̀ kàkà ká forò yìí hàn mí Ogboluke pẹlẹbẹ igi lẹgbẹlẹ mi lọ́wọ́ o mo wá ní kí ló dé ẹ lóró tí yóò gbági orò yóò gbọ̀pẹ̀ àfi gbágudá nìkan lóró bàbá tí yín máa ń jẹ Ogboluke bàbá mi ṣọ́ rántí pé Ìsẹ́yìn ìlú ẹ̀yẹ ni kìkì ẹ̀gàn Ìsẹ́yìn ìlú àpọ́nlé bèrè kí o tó wọ̀ níbi ewé pákí tó ti máa ń járí yìí kẹ́ Ogboluke o lọ́jọ́ tí mo rán ọmọ láṣọ Ìsẹ́yìn kọ̀ wọ́n òwú ṣọ gèlè tí ẹ wọ̀ olówó ni máa ń fara yó lówó Soliu Ogboluke mo ní kọ́ ọpẹ́ láyé gbogbo ọmọdé àgbófowú pawú bá mi Gbọ́lágadé àṣèyíṣẹ́ mi ẹ̀.